kókó làwọn sojú. kókó làwọn sojú. kókó làwọn sojú. ó tó àwọn ọlọ́mọlẹ̀ ó gbẹ̀yìn á lọ rí àbọ̀ rẹ̀ ẹ ǹlẹ́ bàbá. ń bu ọ̀dà. bàbá à ń rojú ogun ni à ń rojú ogun ó tó gẹ́ alùbàtà kan ò ní dárin àwọn ará ọlọ́pàá ló ti ṣìyí tẹ̀ wọ́n ti tẹ ọ̀ká nínú wọ́n sì rí já ọ̀ká èmi mọ́ tó bẹ́ẹ̀. ẹ á ṣe gbogbo ògbà tí ẹ bá wá tí ẹ bá gbọ́ ta tí ẹ gbẹ́tù wá tí ẹ gbọ́ mi kalẹ̀ omi lè mí bà nítorí pé ẹ̀rọ pẹ̀ṣẹ̀pẹ̀ṣẹ̀ ní ti gbé àwọn ará ọlọ́pàá ló tọ kárù wọ́n sì ayúbọ̀lá ń lọ mọ́ lọ. bàbá àwọn ọmọ ogun ti wà níbùdó àwọn tẹ́ ń wọ̀ wọ̀nyí mò ń kó wọn lọ fún ìrànlọ́wọ́ wọn ni wọ́n jẹ ni o wọ́n mu ni o wọ́n wẹ̀ ni o àwọn tí ọmọ ràn wọ́n lọ́wọ́ rẹ̀ àwọn jagunjagun tó ń bẹ lẹ́yìn bàbá wọ́n bá ọlọ́pàá rún jẹ́ wọ́n bá ọlọ́pàá rún jẹ́ bàbá. ogun tí wọ̀lú tí sọ̀lú dahoro ogun tí balẹ̀ ọlá jẹ́ ogun tí sọ̀bàná jẹ́ síbi tí ń dàn ogun tó wọ̀lú tí ọlọ́mọ mọ́mọ́mọ́ ogun tó wọ̀lú tí ọmọ ọmọ bàbá ẹ̀ ogun tó dé sí tọkọtaya sọra wọn nà tí wọn ò ríra wọn ẹ̀yin ọmọ pé ìbẹ̀rẹ̀ ogun láàrí ẹnìkan èèmọ̀pin ẹ̀ ẹnìkan báyìí òun nìjà sì gbé fún yàbá ogun tẹ múra kókó yìí ẹ mọ̀ pé ẹni ọkàn lọ́mọ ẹni ọkàn lọ́mọ ńgbà tó bá kàn tí ọ̀rẹ́ ni tí ọkàn mọ́ ẹni ọkàn gùn sí náà ni ó padà kàn ẹ mọ̀ ogun tó jẹ́ pé tó bá wọ̀lú tó wọlé ọlá ọmọ onílé ọlọ́nà yóò sì dẹrù tí ìfẹ̀nú gbé pákíjẹ. ṣé o báwa ọba bá ìtàn àwa bá àrọ́bá o. Olè ìdìjà olùjà olè ìdìjà olùjà wọ́n ti pa bàbá mi wọ́n ti pa kábíyèsí ogun ti wọ̀lú ẹ jẹ́ wọ́n ti pa bàbá mi. Fijabi ọmọ ìjà o. Fijabi ọmọ abokune ìjà o. Fijabi ọmọ Fijabi ọmọ ìjà ni o. Fijabi ọmọ ara orogún bẹ́ẹ̀ lára òra. Kankan nu wọn gbọ́dọ̀ lọ. Ó yẹ fọwọ́gbọ́ ẹ̀wọ̀ ibi tó bá lè gangan là ń bá Fijabi o. Fijabi ọmọ. Adoni. Àmọ́ ẹ̀rọ ọmọ sọ láyọ̀. Bàbá bímọ kò bá àjọkùnrin kò bá àjọbìnrin máa fi kíní yìí sí lọ́rùn ẹ má gbàgbé mi o. Gbọ́dọ̀ ẹ wọ́ mi nìyàn ni. Ẹ̀rọ tó ta mí o. Fijabi ọmọ ìjà o. Àwárí lóbìnrin wà nǹkan ọbẹ̀. Ọ̀tún mi àbá ń ló dábàá fún wọn lálẹ́ bí àbẹ́ òsì ní àgbẹ̀ dábàá fún lálẹ́ bí ọ̀sẹ̀. Àtọ̀tún àtòsì kì í dúró àìmọ́ ìdá. Dábàá fún wọn lóde mọ̀ sí wẹ́lẹ́wẹ́lẹ́ ìrẹ́lẹ́rẹ́ ìpele ìlànà òṣèlú tẹ́lú gbàgbà wọlé. Ìlú wọn gbà ẹ wò ó ẹ fọ́ká ẹ̀yìn kan lọ báyìí. Fijabi ọmọ ìjà ni o. Fijabi ọmọ ara orogún bẹ́ẹ̀ lára òra adìyẹ. Fijabi
Fijabi ọmọ ogun. Ibi tó bá lè gangan là ń bá Fijabi o. Fijabi ọmọ ogun. Èmi náà mà. Pátá lọ mí ìpòrò náà ọ̀pọ̀lọpọ̀ òjò ní ìpòrò ọ̀gbẹ́lẹ̀ mọ́nàmọ́ná ìṣíjú wẹni tí ó ń pàǹtẹ̀ bọ̀rọ̀ ìṣí mo ju Olódùmarè ẹ̀ka ló ní kí n kọ́ ilóminú. Àdùnní ọkùnrin ló bí ẹ bá mi fi aṣọ yí ọmọ òun dáadáa ẹ bá mi. Ọkùnrin ni mo bí. Ẹ bá ń ṣẹlẹ̀ yí ọmọ ẹ bá ń fi yí. Ẹ ṣe ẹ̀gbọ́n mi o. Ó Àdùnní. Ọkùnrin ni mo bí. Ọkùnrin ni màdìlá. Ẹ ṣe. Ẹ̀gbọ́n mi. Ẹgbà. Gẹ́gẹ́ bárẹ̀ fún ọ ṣe sọ wípé èyíkéyìí tí ń bá mi kí dé kí ní ìmọ̀ lọ́rùn. Ẹ̀gbọ́n mi o, ẹ bá mi dé mọ́ lọ́rùn o. Ọmọ ara rẹ̀ ló fi so. Ẹ bá mi tọ́jú ọmọ yìí o. Ẹ bá mi tọ́jú. Ó dáwọ́ Àdùnní. ẹ̀gbọ́n mi dákun ṣàánú mi Àdùnní. Kò sí nǹkan tó ń ṣe rí. Dákun ìyá mi dákun ṣàánú mi. Ọkùnrin lọmọ. Ọkùnrin lẹbi. Dákun Àdùnní. Fijabi ọmọ ìjà o. Fijabi ọmọ ogun. pé ká ẹ pè mí wá ṣé mo tún ṣẹ̀yìn. ó ti káyà òkè kò sí láburú nígbà tí ìyàwó tiẹ̀ ní ká pé ọkọ̀ àpà sórí sìn báyìí ni ìyá rẹ̀ bí ẹran tí náà dùn. ó tún dé ó ti máa ń purọ́ jù. jẹ́ kí inú rẹ̀ dùn wo nígbà tí ìyàwó pè ọ́ ìyá ò sí lẹ́kùn gbà náà rárá ìkíní rẹ́rìn bí oníyà àgbè. ọmọ oṣù tọ́ ṣé ó dẹ́ ẹ lójú. kódà mo fẹ́ lè sọ pé ọtí wo ẹsẹ̀ kéré mi nì àbàìmọ́ ni kò ní mọ́ra. kíre. ọmọ ni o. ọmọ ni ọmọ ni. ọmọ ni. ìyá wa èmi àdùkẹ́ alówó lọ́dún bí ìyèrè kò sí irú tí wò lè rà. bẹ́ẹ̀ ni ìyá wa. bẹ́ẹ̀ lómi ìbára rú èyí ó yíra
èmi ni mo ẹ̀sẹ̀ ra ọmọ yìí ẹni tó sì ta fún mi olójú ogun ní abisi mo wá wò sùsù mo níta mo lè gbọ́mọ yìí fún ọmọ bá ń tọ́jú rẹ̀ láàrin àyìn màá rí i pé ìwọ adé tutù ọ́ dàbí pé ó tutù okò rẹ ní ń ru ọ̀ wo mi sọ̀rọ̀ ọmọ yìí ó dàbí eegun tá a sọ májá lọ́rùn ni o ajá ò gbọ́dọ̀ jẹ́ kò sì gbọ́dọ̀ sọnù máa tọ́jú ẹ̀ elóde o elóde. àjọ kí ọmọ yín mà ní ó ń ké. ó ń ké bẹ́ẹ̀ ni ìyá wa. bẹ́ẹ̀ wá gbà mí ọmọ yìí sì dáyà já mi bájọkẹ́ bá ń ké ọ̀wá lè bá ń tọ́jú rẹ̀ ó kọ ọmọ mi gbọ́dọ̀ máa rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan àjọkẹ́ tí gbogbo ayé ọba ń kẹ́ ebi torí kíwọ náà lè bá ń kẹ́ mo ṣe mú ọ wáyìn látọ̀dọ̀ àbúrò mi bọ́bá wa jábọ̀ ṣe máa ṣe rèé wọ́n mú ọ padà ọ̀dọ̀ ọ̀yá rẹ̀ wọlé lọ. ẹ má bínú ìyá wa o. bínú wo ni wọ́n ó ṣe pọ̀rọ̀ mọ́ mi nínú ọmọ òponu ọmọ yìí kọ́ ọba ń tọ́jú ẹ̀ dáadáa nǹkan ò gbọ́dọ̀ ṣe o kò sì gbọ́dọ̀ kú tọmọ ẹ̀ bá kú ìwọ́dà ọ̀kú ni o. bẹ́ẹ̀ ni ó kọ wo láwàá sọmọ yóò ẹ̀yin èèyàn mi. yóò máa jẹ Ọláwálé. kò dáa kéèyàn dàgbà pọ̀ gọ̀ ọgọ̀ inú ẹ̀ sì pò ìwọ ẹ̀bọ̀ yẹn pàjẹ́ ju ọkà ti pọ̀ ọ̀pọ̀ Ọláwálé ilé tó fẹ́ kọ́ lásì ọ̀wá sílẹ̀kùn ẹ̀lẹ́ èwo ti yín o bàbá pupa. ọmọ yóò jọ sáfù olóko lónìí o yóò máa jẹ Gbádégé sún. lọ́wọ́ ẹlẹ́dà ànúnú ẹ̀ pọ̀ Gbádégé sí ọ̀wá bẹ̀rẹ̀ kọ́mọ wọn bẹ̀rẹ̀ sí í gún ọ láti sìn Gbádégé sí ń bọ́ ọ̀rádé lọ rẹ̀ ẹnu kó sì gbélé ọ lórí ní tẹpọ́n kọ́ bá sọ ọ́ dẹ̀ sí kọ́ máa gùn ọ àwọn òpònú ntọ́sẹ̀lẹ̀ ni pé ọmọ yìí Fìjàbí ni wọ́n sọ ọmọ yìí. Fìjàbí. torí pé ojú ogun ní abisi ó ti mú ọkọ̀ wá inú ti yín lọ́pọ̀ ọmọ tá a bí sógun bá a bá sọ ń Fìjàbí à á sọ ní tògùndé ṣùgbọ́n yìí kọ́ pẹpẹ náà yín ti pò ìrì yín ti ra ṣé ẹ wá rọ́kọ tí mo sọ̀wọ́ ọmọ yìí ọ̀jẹ̀ lájẹ̀gbó ọ̀jẹ̀ lájẹ̀tọ́ àṣẹ tó wá rí nínú àgbàlá mi ní àárín wọ́n wà á lò ọgbó kùsàkùsà ó pẹ̀lú ọgbà ìkànnì àṣẹ. àṣàmú ọmọ arówó yàgùnà èyí olóyè kúkalẹ̀ yàtí kẹ́kẹ̀kan ọjọ́ ń lọ. mú ìtò ìmùnú wọn. bàbá olóyè kí mú ìtì ìmú bíi ti bó ẹ mọ̀ pé kódà bẹ́ẹ̀ bá kó gbarúdélé mi àṣàmú arówó yàgùnà kò tó níra. bẹ́ẹ̀ ti rí èèlò lẹ́wọ̀ àtẹyọ kọ̀ọ̀kan ní àwọn ẹbí. sẹ́yìn gbọ́sẹ̀ wa gbogbo àwọn ọkùnrin tí mẹ́nu wọn ò dá ni wọn. ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dógún sì ní kọ̀ọ̀kan wọn. bàbá olóyè ebi mo ti ní ẹ bá ń ṣàlàyé fún kábíyèsí pé ẹ mọ̀ dín mi lówó díẹ̀díẹ̀ nínú àwọn ẹrú tí ẹ bá kó wa fún mi. kò lè dín àbí ọ̀tà tó lé. bẹ́ẹ̀ni kò lè dín ọ̀dà mo ti gbọ́ èmi náà ń bá yín sí ẹ̀yìn ẹkú tí mo tèmi àṣàmú arówó ìyábùnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ni ó lójú eyín tó ṣe gẹ́rẹ́gì ó lójú èrìgì tó ṣe jòbì tó bá ṣe yín erin agbó kékeré àjànàkú àbítẹ́lẹ̀ tiẹ̀ ní gírígírí kò sí sòwòsòwò ẹrú tó tó èmi àṣàmú arówó ìyábùnà. àwọn náà mọ̀ òtò sí ẹ̀yẹ̀ ni múyùn sáà kí olówó lẹ́yìn náà. owó dé àṣàmú ọkọ ọ̀nà owó dé sìkìsìkì owó dé ìwọ náà mọ iye ara rẹ lọ́wọ́ ló ń gbọ́dọ̀ báyìí. ó ṣeun. àkọ́kọ́ ló kún ló nílò. ẹ gbà. àṣàmú ó sùn líle àwọn àwárí kò sẹ́rẹ̀ lára gbowó ká kábíyèsí ló lé àjẹmọ́ni ti ya bóòrè. ọ̀dà oyè ni ẹ mọ́ làágùn ìjìnà ẹ wò mí tó bá dọjọ́rọ̀ kẹ́ ẹ padà wá yọjú sí mi. owó tó ti wọlé látàwọn ọmọ ẹgbẹ́ rí ẹ ẹ̀rù bí ìbá ṣe rí owó àti ẹ dákun ọmọ àbúrò mi tẹ gbà lọ́wọ́ mi ẹ dákun bó ẹ gbé sí. àbùkù lọ yá pé àbí tajìnà rẹ látọjọ́ tó ti pẹ́ ọ̀nà ẹ̀ ti dùn ìyìn náà ń bẹ̀rẹ̀ ní ilé ní ìsinsìn. ẹ̀yin ẹ̀ṣọ́ ọwọ́ pàwọn ilé ìjà òkú ló ń lé ẹ̀ṣọ́.
Fijabi bóde ògbégbé tó ní dá pọnmi lọdẹ. ogun ní wá ogun lẹ́yìn Fijabi ènìyàn tẹ bá ti ń pàkọ́ nìkan lóye ogun lọ́tún ogun lósì Fijabi ènìyàn tẹ bá ti ń pàkọ́ nìkan lóye ọjọ́ wo lẹ dá. Fijabi ọkọ òkú. Mo dá fún mi. Fijabi ọgbẹ́ ṣubú. Kẹ́ni ṣé orí mi o ta ló fọ́ kòkò yìí nínú yín. Fijabi ló fọ́ kòkò bàbá. Fijabi fọ́ kòkò. Bẹ́ẹ̀ ni bàbá. bọ́ọ̀ ló ṣe títọ́ ọpọn méjì tó tọ̀ lè gbèrú fúnra rẹ̀. ṣé bọ́ọ̀ sì gbé dókè odò kan tó gbélé lórí ẹ wá mú kòkò ìwọ náà ọ̀tọ́jú tẹ̀lé ni fọ́ kòkò yá àbí ẹ fọ́ kòkò ọ̀yá ẹ̀bùn ọ̀yá bẹ̀bẹ̀lẹ̀ tí ń yà lójú rẹ̀ ẹ bá délé tí ń ọ̀yá ẹ̀sọ́ tí ta ló ní ẹ̀yìn rárá dáhùn ó lò. ẹdúró mẹ́ẹ̀ ẹnàmọ́nà kì í sísú wẹ́lì tí ó bá ń tẹ̀ bọ̀rọ̀ tó o bá sá o fi ẹ̀mí ara rẹ léwu bọ́bá lọ sórí ibú. mo wò náà abẹ́ẹ̀ rí nǹkan. ó bá yìí ṣé mo sọ. mo ní mò ń gbóhùn ọmọ tuntun. eléyìí ti bímọ ojú ogun o. ọya gbà báyìí. ọ̀rẹ́ ṣe wà ẹni ìwọ̀n ilé kò síbi tó gbé wà àwọn yòókù rẹ̀ ń kọ́ wọ́n ti lóko nígbà tí àwọn yòókù rẹ̀ wá lóko kí ló dé tí wọn náà tẹ̀lé wọn lọ mo ò bí ti wò àṣírí rẹ̀ tú wọ́n ti sọ fún mi pé bó ṣe máa ń ṣe ń gbogbo ìgbà mu bí wọ́n bá lóko ìwọ àmì bá wọn lọ ó sì ń jẹ́ ìṣúná sí mi lọ́rùn gbogbo kí n ṣe wọ́n fọlọ́kọ̀ rẹ̀ nísìn ẹ̀rù kẹrù lọ́sẹ̀lọ́sẹ̀ yìí ọba tí mímọ ní pàdé àlùkò sẹ́ni tí ó bí mi. rádaràdà bí kejì rẹ̀ ṣíọ. dàbídà ọwájú bẹ̀rẹ̀. ẹ kú ogun. ẹ má pẹ́ o. ó ẹsẹ̀ wo kí lọ wí. mo fẹ́ ṣe gbọ̀nsẹ̀. ọ̀fẹ́ bí ọba tó kọjú náà lẹ́ẹ̀ma ti fẹ́ ṣe gbọ̀nsẹ̀ kí ni ṣe ọ́ náà ọ́ ṣe gbọ̀nsẹ̀ bí ọba ti jẹ̀wà náà lẹ́ẹ̀ma ṣe kàtìkàtì ó yà bọ́ sínú kinní náà mọ́tò ọ̀rọ̀ pa mí o Fijabi mọ́tò ọ̀rọ̀ pa mí kọ́ ọ̀rìn síwájú lọ́hùn kọ́ ọ̀rìn ṣe gbọ̀nsẹ̀ wájú lọ́hùn lórí ìlànà àtàtà bàtà ọ̀la wọn bọ̀. jókòó báyìí wọ́n ti sọ̀rọ̀ yín tán ẹrú kan ṣoṣo tí múni ẹbú gbẹ ẹrú nígbà wọn bá wí wọn mọ láwọn àwọn ẹrú àdùkẹ́ wọ́n ń sára wọn pa ó lè sí wọn nígbà bẹ́ẹ̀ yìí tẹ́ ń da alẹ́ rí kí n tiẹ̀ ní sí nílẹ̀ gan-an pàápàá lára tó wá yọ àdá tó lọ́ọ́ sá ẹrú ẹgbẹ́ rẹ̀ ọ̀ sá aládàá ọ̀ sá pa kí ló dé tí ẹ ná tí ẹ sọ fún mi ná kí ló ṣẹlẹ̀ kí ni tó rí olórí dédé bínú àmọ́ tí n bá ń bínú lọ́wọ́ tó bá jì mí kúkú mo lè bí ọ́ ní tọ̀hún lórí kódà tó bá ṣe ìyá mi gan wọn bẹ̀. ìyá tó bí ọ n ò bá ọ wí n ò kúkú bá ọ wí ọmọ mẹ́lẹ̀ náà lọ́mọ láyà ìyá rẹ̀ mẹ́ ọ bá ti pọ́ ọba mọ́mọ́ gidi láyà rẹ̀ bí tọ́ ọmọ ìyá níyà ọ̀ nínú ọbẹ̀ ìyá rẹ̀ ládàá ọ̀ sa ìyá rẹ̀ ládàá sẹ́ni tó lóun ó sa ìyá òun ládàá bí wà ní sẹ́ni ẹlẹ́ni ládàá sọ wá nílé ìtọ́sí kó fi solú fi mọ bẹ́ẹ̀ ọjọ́ ń bá ní tọ́ba tó yọ àdá sí ẹnìkan tí ìjà bá bí yípo tó yọ àdá sí ẹnìkan n tí yóò ṣe fún ọjọ́ náà fúnra mi ni mo mú ọ̀nà oko nínú igbó n ó sì bẹ́ ọ lórí n ó bù ọ mọ́bẹ̀ ẹni bá délé kí n sọ fún ìyá kẹ́lẹ́ tó ààrí mọ́ ó sá lọ náà nù kò sí tí ó tẹ̀ yẹ̀ bọ́ ìwọ rádaràdà lọ sí. wo bó ti wú ẹnu tí mi ọ rí tí mo ṣe fún ọ. Fijabi àbí wọ́n wú ọ̀rọ̀ yìí
ọdún ọ̀rùn pa Fijabi. Pàfẹ́ bẹ̀ bá gbò Fijabi. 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 Ọmọ wù mí ní kí ló yẹ tó béèrè orúkọ mi. Mo fẹ́ kọ́ máa bá mi ṣeré ńlẹ̀ wa yìí. Fijabi bàbá wọn ò rí o àbí wèrè sí ọ bẹ̀rẹ̀ bọ́lá kan wò ó rí kéde. àti bẹ́ẹ̀ lẹni kó rìn síwájú dẹ̀ kó tó sùn. àbẹ̀rẹ̀ kò ní ọdẹ ọ̀gbádùn ni ṣé mo wá fèpè sẹ́nu bá tọrọ ni mo ní kó rìn sọ́run kó mọ̀jẹ̀ kó rún ọ̀pá mi bẹ̀rẹ̀ mọ́lẹ̀ dáadáa kọ́ wo kó. ìjà mọ̀ wà. èmi ni ká ẹ máa wá ọmọ ìsìn èrè o. Èmi ò lè wá sí ilé yín o torí pé ẹrú ló jẹ́ èèyàn gidi sí ní èmi ibi tó bá wù mí ni mo lè ṣeré lọ nígbàkúgbà. Ta ló sọ fún ọ̀pọ̀ ẹrú ni mí? Ìyá mi ní gbogbo ẹ̀yin tẹ̀bẹ̀ ní àgbàlá Àdùkẹ́ pé ẹrú ni yín. Ìní o. Ó ìyá mi. Ọdún ìgbàgbọ̀n kan. Èmi ẹrú. èyí lọ ìwọ ọmọ olóko ìjọba wà kọ́ ọ́ jáde àbí wèrè Fijabi. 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 Adétutù. Ìyá. Adétutù. Ìyá. Ọmọ tí mo fi sọ́dọ̀ rẹ tí mo ní ọmọ ìtọ́jú ó sì mọ̀gbà tí ọmọ ń kúrò ní àkàtà rẹ tọmọ ń lọ. Ó ṣeré lọ ní ìyá wa. Ǹjẹ́ o gbàgbé àjọṣe èmi rẹ? Mo rántí. O gbàgbé o ti gbàgbé o. Mo lé egun tá a sọ májá lọ́rùn ajá ò gbọ́dọ̀ jẹ́ kò sì gbọ́dọ̀ sọnù ajá ti jẹ́ o kódà ò ti sọnù wo mi ọ̀daràn ẹ wò bẹ́ẹ̀ ṣe ránjú lẹ̀ bí ojú kọ̀ọ̀kọ̀ ẹ̀yin ọmọ ń tọ́kàn. à ń retí àṣẹ látọ̀dọ̀ yín náà ni. ẹ ǹlẹ́ o. ibi tí onírúurú fi gbá mi. kẹ́ ẹ wá ọ̀nà láti sìn kẹ́ ẹ̀ náà dàrọ́ ọ̀la. ọyọ ilẹ̀. Lóde tàbí ẹ̀nà ìyá mi. ẹ ń gbé pé ní kí eré tẹ fẹ́ ẹ̀nà ìyá mi. ìlà ló dé. Ó ti dé ìyá. Ìwọ ọmọ inú ẹ pò ọmọ pẹ̀lú ni ọ́ báwọn àgbàlagbà òpònú ẹrú yòókù ọba ṣàlàyé ara rẹ fún ọ èmi ṣe tán tí wọ́n ṣe fún ọ tó ọba mẹwẹlẹwẹ tó ọmọ wèlówè wọ́n jẹwẹ lọ́tún wọ́n jòwé lòsì wọ́n wàá fi hàn ẹrú ni ó wọ́n wò mí o ìyìn tó bá wù mí ni mo lè fẹ́ rú mi ṣe o láti òní lọ tó ọba tún najú jáde nù ọgbà yìí ẹ̀jẹ̀ rẹ ni wọ́n tẹ̀ wọnú ilé ìjọ náà. Ìyá. Ìyá. Kò wá tán yín. Káì méjèèjì tẹran yóò ṣì wọ́n lẹ̀ bó ṣe jẹ́ lèmi náà jẹ́ ẹrú ni yín ẹrú lèmi náà látọjọ́ tá a ti jọ wà nú ọgbà yìí ẹ̀yin ẹni ibi lásán làsàn yìí ṣí ọ iṣẹ́ ọmọ. àmọ́ tí mò ń bú ọ. kò bú wọ. kí ló wà fẹ́ gbọ́wọ́ wa ìṣeré ntì. bí a rí akó síjàre kókó rà dáadáa náà. lórí ìsan ó ní jẹ́ tí ó dá o. kí ló dé. mo fẹ́ bá mi sọ̀rọ̀. mo gbọ́ àwọn ọkọ mi. Ẹ gbọ́ ṣé lóòótọ́ ni ẹrú ni mí? Ẹrú ni ọ́. Ẹrú yìí sì rìnrìn ìyà kì í rìnrìn òṣì lẹ́sẹ̀. Níbo ló lọ tí ìyá àti gbogbo wa ti ń wọ̀ kiri látàárọ̀? Ǹgbọ́n bàbá kó alóko ni mo wá ọmọbìnrin kan mo tẹ̀lé lọlé wọn. Orí kíni? Ọmọbìnrin kan. O tẹ̀lé lọlé? Ńgbà wá tẹ̀lé lọlé ńkọ́? Mo ní kó wá máa bá mi ṣeré ńlé wa. Ó wá lóhùn lè wá pé ẹrú ni mí òun ọmọ. Ẹ gbọ́ kí ni ìyàtọ̀ láàrin ẹrú àtọmọ? Ṣé o rí ẹrú àti ọmọ gidi? Ìyàtọ̀ wà lẹ́ẹ̀rin wọn o. Ọmọ gidi á níyà á ní bàbá sọ́ọ́rí ẹrú kò sí ẹnì kankan àfi olówó ẹ̀ gírogíro ẹyọ kan ṣoṣo ẹrú ni ẹ́ o. Ọmọ náà wí.
ó ní òun níyà òun ní bàbá àmẹ́mi èmi ò níyà èmi ò ní bàbá mo sì takò mo lẹ́mi níyà mo ní bàbá ẹgbọ́n ta ń bàbá mi. ṣé èyí ò ní ọ̀dà kárí ọkọ mi. ọmọ dáadáa ni ọ́ sórí bí ìtàn ti wí fún wa ìtàn ló wí bẹ́ẹ̀ mi kọ́ ò sóyí ọ wọ́n ní nígbà tí wọ́n ń jagun lọ lójú ogun òun ni wọ́n bí ọ ojú ogun ọ̀nà ti wá rí ọ gbé inú ẹ̀jẹ̀ kókóló náà ti gbé ọ wálé náà wọ́n gbé ọ wá fún ìyá wa ìyá wa wá gbé ọ fún mi ó ní kí n mọ́ ọ tọ́jú rẹ èmi kọ́ ni ìyá rẹ o ẹrú lèmi náà ẹrú sì ni ọ ìdínú tá a fi sọ ọ ní Fìjàbí ojú ogun la bí ọ sí ibẹ̀ náà sì ti rí ọ gbé wálé ẹrú ni ọ. àmọ́ èmi wá bí Ọlọ́run mo sì bẹ ẹlẹ́dàá mi àti gbogbo wàhálà tí mo ṣe lé ọ lórí kó mọ̀ jà sásán kẹlẹ́dàá mi tètè yọ kúrò ní oko ẹrú yìí torí n ò fẹ́ kó ṣe pé inú ẹrú yìí náà ni wàá kú sí àti kékeré pé ní sínú ẹ̀jẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí í ṣerú o ẹlẹ́dàá rẹ̀ ó sì tì ọ́ lẹ́yìn ẹlẹ́dàá mi náà ó tì ọ́ lẹ́yìn yóò tètè mú wọ́ kúrò ní oko ẹrú tiwa ti mọ́ wa lára àwa ti gba kádàrá ti gbà fọlọ́run. àmọ́ ìwọ n ò gbà ládùúrà o gbogbo wàhálà tí mo ṣe lórí rẹ ẹlẹ́dàá mi ò ní tó já sásán ọlọ́run ó tètè kó ọyọ kó lóko ẹrú ẹlẹ́dàá rẹ̀ ó sì tì ọ́ lẹ́yìn ẹrú ni ẹ́ o. ọkọ mi Fìjàbí ọmọ òun bóò ni. kí ló dé tí ìrì ọ láti jẹun. ẹbí mi kọ́ wọn pín mi mọ́ àwọn bàbá àgbà àti olórí tí wọ́n lè mú mi wá tí wọ́n bá sì pín mi mọ́ wọn báwọn àti jáde mọ́ nira díẹ̀ àwọn tí wọ́n pín mi mọ́ lọ́tẹ̀ yìí káfíń ẹnu ká mọ dákẹ́ ni èmi àti wọn àìkú lára rárá nítorí ojú orí mi nù. ọyá bá sì ọbọ wù mí ètò ọbọ wù mí ètò ọmọ pupa jòjò ló dá báyọ̀ yìí tó ń lé òpin àlè ọmọ pupa jòjò ló mọyọ yìí tó ń lé òpin àlè o ọmọ pupa jòjò ló dá báyọ̀ yìí tó ń lé òpin àlè òpin àlè ọmọ pupa ó bọ́ ti pupa bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ ọmọ lọmọ yìí ọ̀kárí láyé àmọ́ kíní kan máa dùn ní o ọtí ìwà jẹ́ kárí gbogbo wọ̀sí tá a máa jẹ lọ́dọ̀ rẹ̀ gbogbo ẹ̀ ó wá dá pa kò sí kankan mọ́. bàbá òun náà mo ń bá Fìjàbí sọ ọ pé kí ló dé tí mi ò rí láti jọ yìí. ọwọ́ ajẹ́ pé peter gírì bá sí àwọn òun àbí láì sí Fìjàbí náà yẹn ló ti wọ̀ ní ọ̀dọ̀ máa ní. ẹgbẹ́ òsì ẹ̀rí ẹ̀kùnrin eégún sẹ́mi jẹ́jẹ́ ọmọtí gbàdúrà ẹ̀kọ́ máa kéde sí wọ́n já wà tẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tààrà wọn ní káàkáàbì abóbìnrin tí òbẹ́ bí alágbé ẹgbẹ́ yìí ha ihò ìhà àtúntàrà àtúntòrò èyí tó yí láàbọ̀ ọ̀gbẹ́. bàbá ṣé ẹ bá mú Fìjàbí wá lálẹ́. ṣé ìyá ó sì sọdún Málákẹrẹ o ìyá fẹ́ sọdún ọmọ alákẹrin lálẹ́ òní o oní ó sì parí oní ó parí àwọ̀gbọ́n dá sí àpẹ̀lú mi ìdí. fẹ́lẹ̀ ìtàn wa sọ n ó gbowó sàmú wa lọ́rẹ́ owó sàmú wa owó pé mo fẹ́ mú wa. lójú mi. ọtúgbà yóò ọtúgbà náà mi ọ̀dà orí yẹn burú ni ó jẹ́ pé àwa ní ìlàbẹ̀ kan ẹ wà ní ìlànà ẹ̀ka èyí méjèèjì ẹ ti gbọ́ ohun tí mo wí. àgbọ̀n kankan. ẹ gbọ́ ẹ ti gbọ́ àgbọ̀n kankan. ọyọ ẹ bọ́ sí ẹ wọ́n gbẹ̀yìn ẹ pínra yín méjì ni ẹ ti máa dọ́gbọ́n àbí olórí ibú pàtàkì
ṣé bí mo ní kí wàá máa wẹ̀. àmọ́ kan ní kí n da mi díẹ̀ sórí ni. ó burú fún ọ pẹ̀lú omi tó ọ̀dọ̀ orí. ṣé bí mo lọ́ọ́ lo oko àgbàdo. àmọ́ ti gbàgbé. ọgbà pípọ́ lo oko àgbàdo. ara ó hùn ọ̀pá lónìí ìwọ rádaràdà yìí. bí àṣà àtàpà wọn ní ẹ̀ka yín èyí wá ka yín méjì àbí méjì ìwọ ọmọ bojú bí ojú ọ̀pọ̀ láàfún mẹ́rẹ̀ yìí ẹ̀ ń wé ń tó àbí ọ̀ ń wé ń tó ọmọ yìí ọ̀ ń wé ń tó. èmi ni wọ́n pa ọ́ ṣé torí tí wọ́n tẹ àwa lọ́dà ẹsẹ̀ bá wa dọ́ọ̀lù. ẹ wá pínra yín àbí. mo ní ọmọ ìwé ọwẹ mo ní kò pín ọrẹ èmi ni wọ́n pa ọ́ sọ. bọ́ọ̀ tẹ̀lé mi àbọ̀ tẹ̀lé mi bọ́ọ̀ tẹ̀lé mi má tẹ̀lé mi wọ́n pa ọ́ káàtó lọ́wọ́ mi. èmi ni wọ́n pa ọ́ sẹ́ wọ́n fẹ́ máa wé tó. olólùfẹ́ mi ò alárédè mi ò. àgbà nfẹ bóyá ó dẹrùn ẹsìn yẹn oníjẹkújẹba ní tìjú bí ti ń wò mọ sí àmọ́ kíkà ń dalẹ̀ wáyé. ẹni bẹ́ẹ̀ tí ń bùkẹ́ bẹ́ẹ̀ tó ṣépè fún wa. ìmọ̀ ògbóni burú pàápàá sẹ́kẹ̀sẹ̀ pé ní tiẹ̀ burú bí eré egún tí ń léwèrè sókèlè ilé wa tóbi èmi lè fẹ́ mọ ara mi ò yá láti bí ìjẹta wáyé kí wọ́n tara mi yá ni òkèlè ilé ló kéré jù ní àwọn òkèlè mi. òun ló kéré jù sọ́dọ̀ tí ń jẹ́ ní ọgbà nu mọ̀ ń bára yín. ọgbà tó wà. mọ̀ ń bára yín. nítorí àtijẹ wọn méjì bí tí a ń sọ̀rọ̀ sí ọwọ́ àgbàlagbà wọ́n sọ̀rọ̀ sí ọ̀rọ̀ wa lè dẹ́nu yí wọ́n ti ara mi ò yá ara mi ò yá. mo fẹ́ ẹni sọ̀rọ̀ wọ́n tó ti forí gbálẹ̀. mo forí gbálẹ̀. ìrànù òbí tó jẹun yànyànyà bí ìlú ìlú gbẹ̀gbẹ̀ wọ́n bẹ̀ pẹ̀lú yìí bí kí n jẹ méjì ẹ̀jẹ̀ rí. ẹ kú kalẹ̀ bàbá. lọ́dà fún ọ ọ̀lẹ́lá gbàdá tó ó ní èrè olùfẹ́ mo sí ọmọ mi ò gbọ́ àwọn ọmọ bí bọ́lá sí láàyàn mo sì ẹ̀rọ ojú mi ọlọ́run dé èèyàn ọmọ lọ́mọ ẹ̀. ẹ̀ tí ìbọn yóò kì í ṣe òkú àlejò wa ojoojúmọ́. ẹ bá wọn ta ojú mi nítorí tó ta sí ọ̀rọ̀ oṣù mi bá gbin jẹ́ nù wàhálà lẹ kóra yín sí. ẹ dákun ẹ bá da yín sọ̀rọ̀ ńbà òun sọ fún ọ mọ ja epo sí lẹ́yìn ọwọ́ wọ́n gba ìyàwó rẹ ni ọ̀ndẹ́ ìwọ ọmọkùnkùn ni egún yà ẹ ti di àwọn ará níbi bàbá ẹni wọn tẹ lọ́dọ̀ ní eré láì báyàwó ṣe òun méyàwó ẹni ẹni yà. èèwọ̀ mi sí ọmọ sọ fún ọ mọ ja epo sí lẹ́yìn ọwọ́ ẹ̀yin náà yẹ kó ó jẹ jápéjápé bí èrè tó ti bó láwọ̀. bàbá. bàbá bíi bó àgbà tí í jowó olùwà rẹ̀ náà là ń jẹ. olórí. ọ̀dọ́. igbákejì olórí. onírúurú fún onírúurú. gbogbo ara ní fi ń dá olóòrùn orí rẹ̀. màá fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni. à ń gbọ́ gbogbo ara ń gbọ́. lórí ọ̀rọ̀ Fìjàbí ni mo ti bá àwọn òbí mi sọ̀rọ̀ mo ní mo fẹ́ fẹ́ Fìjàbí. nítorí bẹ́ẹ̀. wọ́n wá ṣàlàyé fún mi pé kí n béèrè lọ́wọ́ Fìjàbí iyekíye tí ìyá bá fẹ́ gbà ní ọwọ́ ẹ̀ àwọn ṣetán láti kólẹ̀. ọmọ yìí ṣeré bẹ́ẹ̀ lọ́mọbìnrin gidi ti ṣe Fìjàbí ìwọ ló kú oríire mo ní kò séwu lẹ́gbẹ̀ẹ́ yẹ kó àfàìbí ọbẹ̀ sórí àsìkò tí Fìjàbí wà yìí ìyá ti rọ tó bá yẹ pé lásìkò ìgbà tí a mọ àwa ìlẹ́rú èmi gẹ́gẹ́ bí àgbà tí ń jowó ìlú olórí ìdákejì olórí nígbà tá a bàlágà tá a dédé bí ìgbà tí obìnrin lẹ́yìn wọ́n ti àlọ́dà ni bí n bá wọlé tó bẹ mo lọ pọ̀ lẹ́yìn ni. wọ́n tẹ̀lé orí bẹ̀ wípé nígbà tí yàrá sì wà ní ṣọ̀gbọ́n òde tí ò tí ì dọ̀yà gbá bẹ́ẹ̀ bá gbọ́ ìwé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ra o àmọ́ àgbà ọ̀rọ̀ dọ̀wọ́ yìí. ìjọwọ́ òlu dọ̀wọ́ ọlọ́run. olódò ọ̀rọ̀ ọmọ àgúnmi bí ẹ̀kún ọlọ́yìnwọ̀lá àkàndé ìwọ́tọ̀ ọdún ẹ̀mí ọmọ ṣọ ọ̀pọ̀lọpọ̀ arọ́yọ̀ àbọ̀lá tó jẹ́ tiẹ̀ sákàrà ló ń lò ní àbí dada kú àdà wo mọdé yìí mọ̀jẹ̀ pé mi ò tàn èmi ò ní parọ́ fún ọ o sọ orí nígbà tí ìyá ara wa ìyá tí ń sìn wá tí ń bọ́ wa bí a ń bọ́ ajá tí ń sìn wá bí ìgbà téèyàn bá ń sin adìyẹ tí kì í lò wá bí omi òjò lásìkò tí wọ́n rà wá gẹ́gẹ́ bí wọ́n ti sọ wọ́n tẹ̀ á lọ́dà ni
tí wọn ò jẹ́ ká lè súnmọ́ bẹ́ẹ̀. àmọ́ ọlọ́run bá mọ ẹnìkan tó sọ fún ìyá wípé bí ẹrú bá wọlé tọ̀ ẹrú bẹ́rú bá lóyún bẹ́rú bá bímọ ẹrú ìyá ọmọ pọ̀ sí ni. ìdí rẹ̀ tí ìyá fi lè gbà wípé kí ẹrú kọ́ máa fẹ́ ẹrú nítorí bí ẹrú bá lóyún fún ẹrú tó bá bímọ ọmọ wọn náà ẹrú ní èèmọ̀ jẹ́ ìyẹn ló fi jẹ́ pé ẹrú ti pọ̀ sí i. àmọ́ ìyá ò ní gbà kò sì ní fara mọ́ wípé kí ìwọ kọ́ ọ fẹ́ Fìjàbí. òótọ́ ní ọ̀lọ́gbọ́n tí mo sọ yìí sórí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọ̀nyí wọ́n sì wọ̀rọ̀ wọ́n yọ̀ ọ́ nítorí kó fún adáàbí jẹ kò jẹ́ kí wọ́n lè sòótọ́ àtòdodo ibẹ̀. òótọ́ ọ̀dọ̀lọ́gbọ́n tí mo sọ fún ọmọ. òkú ìyá nígbà mo ti wo irun rẹ ló lè padà yìn mo ti mọ̀ pé forí gbálẹ̀. bàbá rẹ bá ti lè sanwó ó di ìyàwó Fìjàbí nù. àbẹ́ ọ̀gbọ́ gbogbo ọmọ tí ń bẹ lára rẹ̀ ìwọ ni wọ́n máa fi fún tọ́ máa pa málẹ̀ bí ẹrù bí eku ẹ̀dá ẹ máa jẹ ayé orí mi. èmi sọ tèmi náà sọ́ọ́rí ìyá wa tẹ́lẹ̀ ń sọ fún ọ yìí Àdùkẹ́ alówó lólùbí ìyèrè obìnrin mẹ́wàá àtààbọ̀ obìnrin takuntakun obìnrin takuntakun jagunlabi ẹkùn bá àgbẹ̀dùn sùn wọ́n ń dábọ̀ fẹ́ lẹ́yìn ìjàtara iwájú. ọjọ́ lórí yìí bá pa tòun dàdódú ládùn ọjọ́ ní ìgbòlúgí tòun tì rù jọ́gọ́jọ́gọ́ ìkejì ẹkùn. àgbà tí ìjọwọ́ òlu olórí igbákejì olórí ẹ wo ẹ jẹ́ ká tètè mọ lọ kó tó di pé ìyá ọmọ bá rí wá kiri àgbàlá ká má lọ máa bá àwọn ìyá mi jà. ká sí wọn fàájì ó tún lọ́mọ ìgbín o. pápá náà fàájì báyìí. àádọ́dọ̀ lọ́la. Fìjàbí kọ̀wé ní kọ́ lọ. kò sí kí n. kọ̀wé ní kọ́ lọ. Fìjàbí. ó ní kò. Fìjàbí. báwo ni mi ò ní ọmọ sí bá a bá dẹ̀ wò á di ìyàtá jẹ lójú ìdè etí bàtà jẹrẹ ní ìbọn lọ. mo lọ dàbí lọ ó sì dàbí ọ̀pá àdà sẹ́yìn o ó sì dàbí ọmọ lọ́mọ mo bá dúró yọmọ Fìjàbí ẹgbẹ́ mi náà. kò bá rẹ̀ òkun wóruru bọ́sà ń wó ya má bá ẹ lọ. ìyá mi ẹni ẹ fẹ́ kọ́lé fún mi tèmi àtọkọ mi ó máa gbé nígbà tí bá ṣègbéyàwó tán ẹ sì jẹ́ ẹ̀rẹ̀ mójú ajé kò ní sọ kí n mọ bí ẹ fẹ́ kọ́lé ọ̀hún sí mo fẹ́ mọ bẹ̀ yá mi. àbẹ́ ẹ̀ máa ń gbọ́ mọ́ ẹ̀ ṣé ìyá mi kọ́ bí ọ̀dà fún ọ ni ibi tí náà kọ́lé ọ̀hún sí fún ọ ibi tó tẹ́jú ni ilé ẹ̀bẹ̀ tẹ́jú bí ọ̀gá bá débẹ̀ ọ̀ fọ̀rọ̀ ọ̀bẹ̀ bí àtọkọ rẹ̀ ẹ̀ ríbi ṣe gbẹ̀dẹ̀ mú kẹ́ dáadáa. ìyá mi mo fẹ́ mọ bẹ̀. ó sáfẹ́ rí bẹ̀ nínú èyí ò ṣe nǹkan kan nígbà bá dá àárọ̀ ọ̀la àgbẹ̀ ẹrú àtàwọn ẹrú mẹ́rìnlá wọ́n mú ọ lọ wọ́n wà pé kí wọ́n pe Fìjàbí náà lọ́wọ́ torí Fìjàbí ń ta aago dáadáa yóò lè ṣiṣẹ́ wọ́n mú ọ lọ bí lọ. ṣé ìgbàdí kan náà lọ́ọ́ tẹ̀lé ọ̀rọ̀ lọ́ọ̀dógún kò burú bó bá tiẹ̀ tẹ̀lé kí wọ́n ṣẹlẹ̀ kò sí tí ó tiẹ̀ ṣẹlẹ̀ kò sóbi lẹ́gbẹ̀rún ọ̀pọ̀ ìdí ọ̀bẹ tẹ̀lé wọn. ìyá mi èmi gbé onídàáni kan tẹ̀lé wọn tí mo bá ń lọ wọ́n mú àwọn ọ̀rẹ́ mi méjì dání. ọ̀kàrí ojú yìí ò da ẹ̀yà ibi tọ́ ìlọrin kọ́ ọkọ̀ ju sí wọn ò fẹ́ kẹ́ ẹ̀ tó mọ̀ ẹ̀ lágbáyàwó ibi bàbá ti àwọn ọ̀rẹ́ rẹ̀ irun orí ìyá ìyá àmọ̀ ní ojú ìrìn lọ́la ọ̀kàrí ọkọ̀. kí ni à ń ṣe wọ ọ̀fẹ́ kú òní náà ló kù. ṣé léyìí tí ń wò ó òní náà ló kù. wo léyìí náà ni ẹrú tuntun ni. bí ìṣẹ́jọ́ kí kúkú bí orí ẹ̀dá lò jẹ́ kí bá fún un bọ̀. abọ́yé ẹlẹ́wọ̀n ló ṣe àbẹ́ o. kò sí eléyìí kò dúdú dúdú ojú ọ̀pá yìí. ọlọ́run ní ọkọ̀.
wo ló ń wúkọ́ gbẹ́dọ̀ sáwọn ikú mi ọ̀pọ̀ àṣẹ yọ máa lè burúkú olórí ẹrú mú ẹrú 15 nínú wọn kó o mú wọn lọ sórí ilẹ̀ mi ní Láǹtòrò tí wọ́n bá mi pa gbogbo oko bẹ̀ mo fẹ́ fi kọ́lé fọ́mọ mi Àjọkẹ́ kó wọn kọ rẹ̀ ọjọ́ mọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ tí Fíjàbí bá dé láti bímọ rán kó o mú mọ́ wọn torí ń tarago dáadáa tí a bá wá rí kan tó lórí èrò burú náà ẹni wèrè yìí tí ò ṣiṣẹ́ dáadáa dákújọ bá ń pa sórí ilẹ̀ o kó o pa sórí ilẹ̀ o ó yẹ tẹ̀gẹ̀ mọ́lẹ̀ ó fún lọ́sẹ̀ kálẹ̀ ṣe àfún oríṣiríṣẹ́ ń wò ó fún lẹ́sẹ̀ ẹni gbádùn. ọ̀rọ̀ nìyá sọ yìí o ẹni orí rẹ̀ bá takò nù ní tá a bá kó náà tí ti gẹ́gẹ́ wọ́n lù pa síbẹ̀. dákun bàbá ebi mọ̀ ń pa wá àti ìjẹun. ẹ jẹun olórí burúkú pàtàkì ní yín ni. ẹni a ti jẹun. bílẹ̀. ẹlẹ́yìn ọyá ìwọ ká lọ rè sọ fún ìyá pẹ̀lú ara rẹ sọ. eléyìí lọ. Ada fún olóyìn. Ẹ̀yin ọ̀rẹ́ mi síbi tí ìyá mi fẹ́ kọ́lé sí fún mi sódà ní tèmi o èmi fẹ́ràn ìyá yìí o ó tẹ́jú ó dùn ìgbà tẹ́jú. mo fẹ́ ṣàǹgbá. ẹ ti ẹ̀ gbọ́ Àjọkẹ́ ọ̀rọ̀ náà síyàwó àmọ́kọ rẹ̀ àwọn èèyàn mi bó ló ti ń sọ̀rọ̀ yìí báwo bá mọ́kọ rẹ̀ sórí nǹkan mọ nǹkan rẹ̀ ni. orí wí ẹ wo bí ẹ ti ń wò lèmi náà ń wo èmi gbé òyìn mọ́kọ mi o àmọ́ ìyá mi sọ fún mi wípé lọ́ọ̀tún ìlà wọ́n bọ̀ wá mọ́ mi. èyí ń gbà. mo bá rí bẹ́ẹ̀ ajábára náà wà ń bẹ̀ náà àjọṣe mọ́. agbára ọlọ́wọ́. àgbà. mo jẹ́ yé. olórí. sẹ́ẹ̀mẹ̀ mu. àjẹrí ti sèyàn. wọ́n nífẹ̀ẹ́ sí. bẹ́ẹ̀ bá mẹ́mu lè fi ẹnu sí igbá tèmi mọ́ yẹn ni jíbìkẹ́ ẹgbẹ́ mi fún mi. ẹ bá fẹ́ mi rèé o. máa wò mí yáyí tó bá lẹ̀ mí kí wọ́n gbọ́ sí lórí ọmọ. àgbà ta lọmọkùnrin tó ń wà lọ́kùn. Fíjàbí nù. Fíjàbí. ọkùnrin wẹ́lẹ́wẹ́lẹ́ àríjà kọ́kọ́ ìṣẹ̀lẹ̀ rí o ọ̀sẹ̀ àgùn ó sì lè ṣèyàn mẹ́sàn papọ̀. àti pé pàápàá kò sí ọ̀pẹ tí yóò lè bèlú lẹ̀ kò sí bọ́pọ̀ òun sì lè tó bọ́ bá ti mú báyìí ẹ̀bẹ́ yìí rè ní òbí ni. ṣé lóòótọ́ ẹ dákọ̀ ẹ pè Fíjàbí ọmọ olúwa mi ní ọyọ tuntun mu. kí ni mo ṣe. o ṣe kankan o tó ti kalẹ̀ tọrọ bó ṣe rí ọtọ gbégi lẹ̀ ọlọ́ọ̀ta agun oníṣẹ́ rẹ̀ wò ìgbésẹ̀ rẹ̀ ń dà lọ́rùn ọba ni a máa mú ọbọ̀. ẹ tó ti dé ẹ tó ti dé. èmi náà wá sọ fún mi pé ọkọ tó o bá bì báyìí tó rí bì irọ́ ni. oya mádàbí rẹ tẹ̀lé mi lẹ́sẹ̀kẹsẹ̀. mọ kọjú mọ sẹrẹ eré ni ọmọ ṣe mọ ṣeré yẹ yóò gbọ mú. mọ́bù kọ́ ẹ fẹ́ mi sára ṣe sàrí ṣe òbí ti ti ń bọ̀. ilé òbí jẹ ẹjọ́ jókòó. wàá bá gbé ètò ayé wọn fi tẹ̀ báyìí. ẹ̀yin náà ẹ jókòó kọkùnrin ní ẹsẹ̀ àrùkò. jókòó ajá tó fi tẹ̀. mi ò rí ojú ìrí o. èmi ní ò láǹfààní àti sálábàápàdé ojú yìí rárá. wọ́n ní ọ̀kan lára ẹrú ìyá mi ló ń ṣe. lóòótọ́ ni ẹrú ni mí. wọ́n ló sì máa ń ṣiṣẹ́ dáadáa wọ́n ló lè ṣiṣẹ́ èèyàn mẹ́jọ pọ̀ bí o ṣe ń ṣe ni o máa ṣe o má yí wá rẹ padà o. sórí
gbogbo tó bá ti fẹ́ bó bá ti rí ọ̀hún tó sì ti rí àwọn ọ̀rẹ́ mi wọ́n kàn sí mi. ojú rẹ̀ yìí lè pọ̀ ó sì rẹ́rìn ẹ̀rín ẹ̀yin lè rẹ́rìn. ẹnu iṣẹ́ ni mo wà. mo mọ pé ẹnu iṣẹ́ ló wà rẹ́rìn. bẹ̀rẹ̀ jẹ. máa lọ sẹ́nu sí ẹ̀rín. ká ẹ wà àbó mẹ́mu. a máa mú. a máa mú. yóò mú mo fẹ́ wí. dákun mẹ́mu. ẹ gbàgbé mẹ́mu. ọlọ́dún ní sí wọn. ẹ fẹ́ ọmọ ọtí jú. mẹ́mu. mẹ́mu. fẹnu sọ fẹnu sọ. fẹnu sọ. mo mẹ́mu díẹ̀. ẹ bá fi fẹ́ mú. gbọ̀n sí i. agiri ní ọkọ rẹ. olówó orí ni ọmọ ẹ̀sọ́ ọ̀nà ńlá ọ̀nà ọ̀fẹ́ bá mi sọ̀rọ̀. bẹ́ẹ̀ ni ìyá mi. ilẹ̀ sì ti sú àwọn kiri olórí burúkú yóò jẹ́ kí n níṣìí àwọn tó jẹ́ pé lọ́jọ́ ayé wọn wọn ò ní níṣìí tí ilẹ̀ báyìí mọ́ bá wọn kiri olórí ibú ìlọ́la wọ́n fi lẹ́rìí bọ̀dùn náà yín ẹ̀yin ẹran òbí burúkú yìí ẹ̀ ní gbádùn sọ̀rọ̀ tó sọ jẹ́ kí n rí di so oge. ẹni ẹ ṣègbéyàwó fún mi. bẹ́ẹ̀ni. n ò sì tí ì mọ̀kan tí mo ń fẹ́ abẹ́ ti bá mi fi pamọ́ síbi kan nìyá mi. ìyí tó irú òun jèrè ọkọ mi sórí tó bá yá ẹni tí mo bọ́ pèsè ó rí mo wà yọjú sí ọ. ọ̀dà ìyá mi sódà tó sì ṣe é wò lójú tó sì yẹ mi dáadáa. ọmọ ìtún gbọ́dọ̀ dé ìrèé mi tí ọ̀dà pọ̀ nígbà tó jẹ́ pé ìrọ́pẹ́ ẹgbẹ́ mọ̀ ní dáa tí gbọ̀ngàn bá rí inú ìrèé dùn. ẹ ṣeun. kódà ọ̀rọ̀ rẹ̀ rìn ayọ̀ ọ̀pẹ̀ ní pàdé rẹ̀ iná ìrèé dùn ọ̀là ní bàríkà ọkọ mi. wọn ò mọ̀ pọ́nrọ̀ kéèké tó fẹ́ bá a sọnù ìwọ́sùn lórí àpèrè ní àárín kéwì ó fi yí ọ̀dọ̀ nílẹ̀ owó ọ̀rọ̀ tó kọ́ ọ̀sẹ̀ ní ọ̀rọ̀ ni ọ̀nà àlùbáríkà. ẹ ǹlẹ́ o. káàbọ̀ ẹ mọ owó rẹ̀. ẹ ǹlẹ́ o. èsì ayé mi ọjà. ìyá mi àwọn ń bọ̀ ọlọ́run bọ̀ o. ẹ ṣé mo dúpẹ́ o. ẹ ṣe wo àṣàwọn arówó ìyàwó náà àrí ti bàbá dá aṣọ ara. bẹ́ẹ̀ni tí ìdàgbẹrú lóòjọ́. èmi wá ń kọ́ tí mo ní ègbèjì ìwọ̀fà lórí ẹ̀kan. ìkájù kan lọ lóòótọ́ ẹ̀ ṣe ẹ̀rọ ẹ ṣé mo dúpẹ́ mo ti múra yín lẹ̀. mo ti fi ilé pọ́ tí mo ti fọ̀nà rókà èèyàn ń ọ̀rẹ́ mi ọmọ yíra ìmúra lọ́wọ́ mi. àjọkẹ́ o. ẹ ṣé mi ẹ ṣé. èyí lẹ́nu ní mọ̀sán tó kó mu kíkan dídùn bẹ̀ láàmú ṣèbí ìyàwó àti. àjọkẹ́ ọkọ mi ọmọ ẹ̀sọ́ dùn lóyè àwọn ọkọ rẹ ní ẹ wá ọwá yìí. àwọn ọkọ mi. kálọ́kọ mi náà méjèèjì. èmi ni ìṣọ̀lá ògùn àpẹlókun má mọ̀nà lé èmi ni. ọkọ rẹ ni ó ti wá lè pẹ́ ó ti gba tiẹ̀ ni ó ti gba tiẹ̀ pátápátá. ìyá mi èmi ò rí ọkọ mi náà méjèèjì bẹ́ẹ̀ bá ti wá jẹ tẹ́ ẹ mú tẹ́ ẹ yó tán ẹ máa lọ léyìn ẹ ṣeun. àjọkẹ́ mo kàbùkù wọ́n tẹ́ èmi. ìyá wa Adùkẹ́ alówólógún bí ìyèrè irú lòun ò tẹ́rí látijọ́ tóun ti délé ayé àfìgbà tóun dókè mẹ́sí tí ń pè ń lóògbọ́n èmi àṣàmú arówó ìyábùná tí agbẹrú lòjọ́ ẹ wò mí. ó dáa ìtọ́kọ̀ ò ní balẹ̀ kó tó padà sẹ́nu mọ́ àtẹrù tí mo kó wá tí mo wá fi dáná ọmọ rẹ rè wọn wá ní kó kankan padà rẹ lẹ́nu wọn mọ́
àtẹrù ìyá wa ìwọ ló ní gbogbo ẹ̀ mo yọ̀ǹda rẹ̀ pátápátá. wò mí àṣàmú ẹ máa kó lọ ẹ máa kẹ́rù lọ wọ̀ fẹ́ẹ́ kankan. mo lè bẹ́ẹ̀ gbọ́n mi ni ohun tí ò bá ti ṣe báyìí ẹnìkan lè yí lọ́wọ́ padà. dàmí lórí ẹ̀ èyí tọ́jọ́ bá mi ń bọ́ lọ sí ẹni fi bù jẹ wọ́n jẹ́ kọ́ ọmọ yọ̀ gbà ẹ gbọ́ fi nílẹ̀ o ẹni ló ń dá ẹ̀yìn ẹ̀ bọ̀ lọ́ọ́ ti wú. ẹ̀yin lẹ ní ẹrú àtẹ̀bẹ́ yára. ọmọ ìlójú tì mí. ó dájú tì mí. ọ̀rẹ́ mi ẹni sùúrù òkun ẹ̀wọ́ ruru káwọ̀ arúgbó. Fijabi ọ̀ndà wọ́n ní Fijabi ọ̀ndà Fijabi ẹ̀rọ yẹ múyì ó yẹ múyì. ṣé bàbá wọ́n máa dójú tì mí. Fijabi olórí ibú mo dúró náà dúró. mo ní mo dúró Fijabi ṣé nígbà tó wà láyé lọ́mọ mi ló wọ́n fẹ́ ọ. tó o bá sí láyé mọ́ yóò máa rè bẹ́ẹ̀ lóde ọ̀rọ̀. ṣé bẹ́ẹ̀ mi ni mo fowó mi rẹ́rú mi bàbá wù mí mo lè pẹ́rú bájú wù mí mo lè dẹ̀rú sí ẹrú tí mo bá sọ̀rọ̀ tó lórí ìhun burú ó ṣètò tí ọ̀pá rẹ̀. èmi ni mo sọ bẹ́ẹ̀ ẹrú méje o àwọn olórí burúkú mo ń gbé iye nǹkan mi lóhùn. ìyá mi ẹ dákun. ìwọ ni mo kọ́kọ́ pa kí wọ́n bá ti dàbí ìwọ ẹlẹ́jọ́ tẹ́lẹ̀ ọmọ yìí. ó yẹ ẹgbẹ́ mi dàbí ẹgbẹ́ lọ́tọ́rí gẹ́lẹ́ ọmọ kó yà kẹ́ ẹ sọ̀rọ̀ síbẹ̀ tí òrùn bá wọ̀ ìwà dárí. mo gbé kí ẹ jọ bí ẹ dákun ẹ bá bẹ̀ yá. ẹ dákun à gbogbo yẹ ọ láti jẹ́ dákun ẹ jọ. ọjọ́ dákun ẹ sì bá mi bẹ̀bẹ̀. orí mi bù ú. àní ẹ má bínú ìyá àmọ́ bínú ti pọ̀ jù ìbínú ń pọ̀. ìyàwó ẹ dákun ìwọ náà gbọ́n tíyà rẹ̀ ń bọ́ ọ sọ àní ọgbọ́n tíyà rẹ̀ ń bọ́ oyè dídé eléjì kùkùn ní ọ̀nù. ẹ dákun yé bá ń bẹ̀rẹ̀ dákun. kí n dákun bọ́ ọbẹ̀ wá alẹ́ tí lápá ni wọ́n ọmọ tí ò gbọ́ tóbi. ọgbọ́n tíyà ń bọ́ ọ sọ. bàbá bẹ̀ tó bá gbọ́ ni. olólùfẹ́ mi ò àtàrédè mi ò ẹni ọkọ mi fẹ́ ẹni ọkọ mi fẹ́. kájọ tàkótó ìfẹ́ pọ̀ ó kájọ wá. kájọ tàkótó ìfẹ́ pọ̀ ó kájọ wá olólùfẹ́. kájọ sọ̀rọ̀ ìfẹ́ pọ̀ ó kíkà wá lè dùn wáyúwá. kájọ fẹ̀gbẹ́ kẹ̀kẹ́ ó kára ó sì lẹ̀. ẹ̀yin ọmọ tá a bí ire tíyá mi wá sọ dẹrú ẹ wá gbọ́ o láti òní lọ ẹ tún ṣe ẹrú mọ́. bẹ́ẹ̀ni bó ti rí gan lórí ìhun torí òun làṣẹ ń bẹ lẹ́nu rẹ̀ báyìí ẹ ń ṣe ẹrú mọ́. ẹ wò mo kí yín kú oríire yóò sọ yín dọmọ nù o àmọ́ ṣá o gbogbo ohun tí ń bá ti ń fẹ́ lẹ́ẹ̀mọ́ ṣe fún o. ẹ ṣeun ọ̀rẹ́ mi ṣé ẹ rí ohun tí mo fẹ́ báyìí ẹ bá mi tún Fijabi bẹ́ẹ̀ bá ti wá tu èmi àti àwa sá lọ bí bá ti wá rí i pé ibi tá a wà yìí pé ìyá mi ò lè rí wa mọ́ mo wà kó owó yìí àti gbogbo dúkìá yìí mo kó fún yín ẹ máa kó lọ ibi orí wa dá yín sí ó dìgbà nìyẹn á jẹ́ wípé ẹ ti gbòmìnira yín nù ó yá ẹtú. orí mi ò ní ọkọ mi inú gbogbo ara rẹ̀ ẹ̀lẹ́ aṣọ ìdájọ́ dé máa fọ́ tọ́sí lọ́wọ́ ilé ọkọ mi ìyá dìmọ́ mi. àti òsì fún wọn jẹ. ó ti bẹ̀rù orí rẹ̀ ó dà ó yá ẹgbẹ́rẹ́ ẹjẹ́ máa lọ ẹjẹ́ máa lọ. ìyún ọ̀rẹ́ mi ẹ má ṣèyọnu ẹ má jẹ́ ń fi ẹ̀mí ara yín ṣòfò ẹ máa lọlé
àjọ sọ́bàrún a lè fi ọ́ lẹ̀ mo pẹ́ nífẹ̀ẹ́ mi a máa ríra ẹ ṣeun àsìkò ti lọ ó já sáà má gbàgbé wa kọ́ ọ́n láti gbọ́ tí mo ti fọwọ́ mi rẹ̀ yín olórí burúkú yìí ni wọn ò ti jèrè kankan lórí yín àfi àjẹun ọdún ìjẹ́rẹ̀ lẹ́yìn ìjáde ẹ̀ ní ìjẹ́rẹ̀ ó yẹ máa ṣàṣẹ òfò lẹ́ẹ̀ṣẹ̀ o ẹ̀ka tí ó ṣe tí yóò ní í dá o kí ló wí bí ọ̀bà já wọn olórí ta ni wọ́n máa dèyìn wọ́n bá rè mókùn tẹ̀rín wọ́n fi ń dèyìn táà ní kí wọ́n rè ra okùn àgbà kí wọ́n fi fún yín lọ́rùn kí wọ́n wá gbé síbi gògóńgò báyìí. tó ti kú olórí ìbú òkú kí ni ìbá ti dáa tó kí ìsúnjọ́ kan kí n jáde láàárọ̀ kí n wá báyìí kí gbogbo yín ó ti kú dàlẹ̀ kí n wá mọ́wọ́ yín kí n rèé fi ra ẹrú mi kí n wá jèrè rẹpẹtẹ lórí wọn ẹ̀yin olórí burúkú gbogbo yìí ẹ̀yin olòṣì yìí àti kí kálukú yín ọ̀nàjú kalẹ̀ kẹ́ máa tóbi òṣìṣẹ́ lọ́rùn olórí ikú tó lòun gbọ́dà ọ̀ndà àárín kò burú tí ìyá Fijabi kí ló mú Fijabi àtàjọkẹ́ ti sá lọ Fijabi àtàjọkẹ́ Fijabi àtàjọkẹ́ wọ́n ti sá lọ Fijabi àtàjọkẹ́ sá lọ ìgbà àwọn èèsà lọ ń bọ̀ lọ wà mo ní kí lóun wọ́n tó fi wá sọ fún mi nígbà náà tí wọ́n bá sá lọ tọ́tọ́ wọ́n wí fún mi. Kí ló dé tó ọ̀wà wí fún mi nígbà náà ẹ mọ̀ ṣe mo dúpẹ́ àbórí yín burú ni ẹ mọ̀ ṣe wo mo ti tọrọ lọ́ọ̀lọ́hùn mo ní wò ní fi ọwọ́ mi pa yín mọ́ bá a bá láàní ṣe wẹ́n tí ó jẹ́ ọmọ béèrè bá ń fún ni tí ó jẹ́. ẹgbẹ́ wo ni ṣe wọ́n ní ṣe ìlú lòlò ọ̀pọ̀ ní ẹ̀ṣẹ̀ wọ́n ní ṣe ẹ̀gbọ́n Fijabi sọ ọgbọ́n tí aláàbúrò rẹ ṣe wọ́n lọ gbọ́mọ àmì àjọkẹ́ sá lọ wọ́n wulẹ̀ sí ìsàká ìyè pọ́ ní ìsìn wọ́n filẹ̀ pọ́ náà ni wọ́n wulẹ̀ tó kó ọ̀ya máa fomi ojú rẹ lẹ̀ ńgbọ̀ bá ya wọ́n máa gbà ẹ̀ ní kúre òfò lẹ́sẹ̀. gbéná tẹ̀lé ya. pápá mo ti fẹ́ kí àárẹ̀ ṣe fàájì tòní àárín ìgboro ń mú mi lóoru tá a bá dé pápá ẹ gbìyànjú ẹ pẹran ọ̀yà fún mi. òun ni mo fẹ́ jẹ lónìí. bàbá àrùn ikú àǹtògùn. ó ti wúni làádí sèmọ̀lẹ́ ẹni.
ẹ̀yin ọmọ ẹ̀rọ ara èmi gan á sì mọ́ bà mí lọ́tọ̀. Dájú bísí. Adérónkẹ́ sọ́mọ sọ mi káàkiri ni. Rárá o àwọn máa ń rí kọjá lọ ń tẹ ni. Èké ni ẹ́ ìwọ sọ̀rọ̀ kí ni ìmọ̀ wà. Bó wà ní. Àdúpẹ́. Ẹ ǹlẹ́ bàbá. Ee dákun ó sórí ire ó lálùbáríkà inú ẹ̀ ó dùn ọ̀tá ò ní yà yín àdúpẹ́ a sì gbọ́ ti kéde o. Ti kéde o. Tí kábíyèsí ni wọ́n láago yí ipò òlú fún ti jàkadì pé jàkadì ni wọ́n fi ọ láyà. Àyàfi bí bàbá mi ṣe fárígá yìí pé ìjàkadì làwọn fi yọkọ fún mi o. Ọmọ ń parẹ́. Rárá o. Ìwọ́dà. Èmi mà ṣe bí wọ àti kábíyèsí lẹ́jọ́ dì ní pé ọ̀fẹ́ fẹ́ mi mọ́. Rárá o n ò lókè nílẹ̀ yín o. Kò ṣe bẹ́ẹ̀ náà ń jẹta ó fẹ́ dìdàkú. Ṣé ìyá Adérónkẹ́ ọ̀rọ̀ rẹ máa ń sú mi nígbà mi Adémọ̀mọ̀ fọkàn bẹ̀ mọ́ olóòmọ ń pa rẹ̀. Mo mọ̀ pa rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ ìtàkùn tó ní kí erin ọmọ gòkè àlọ́ tó ń tẹrin nílọ òkú oṣù ń jọ́dá ń wí. Òkú bíi ti bò. Wọ́n gbé ẹlòmíì nǹkan lẹ́mọ́lẹ̀ pa yóò sì túká. Bàbá odidi èèyàn. Ṣàngó ní ọ̀pọ̀ tó wí báwọn. Ọ̀rẹ́ mi ló wí báwọn. Ọ̀rẹ́ rẹ ni ń bọ́ sí wọ ni Ṣàngó ò ní pọ́ǹtì yẹn. Adérónkẹ́ o. Ọmọ mi lánàá kó tó dò ní pé gúdúgúdú ni mí ń gbà kan túra lẹ̀. Pápá là ń lọ àjọ ṣíṣú ìrìn sí ká yìí àlọ́ wáyé. Olórí ló rán mi fẹ́. Olórí àgbà mo sì ayọ̀ǹda rẹ̀ nígbà tó sọ pé olórí àgbà lọ́rọ̀ ṣe mo yọ̀ǹda rẹ̀. níwọ̀n bàbá tí àwọn tèmi sọ pé ká fi ọkàn balẹ̀ ọkàn yìí ò fòyà mọ́ ibi tá a dé dúró náà ọkàn mi balẹ̀ báwọn. Ibi tó rí bá tiẹ̀ dá wa sí ni ká mọ̀ dúpẹ́. Àbí a fi ọwọ́ bá ní bó bá ṣe mọ́ ni ẹ gbà. Bó bá wá ṣe díẹ̀ ẹ wà wá omi lọ. Káàgọ́. Ọ̀pẹ̀rẹ̀ tí ò jóná. Máa jẹ́ ní ọmọ fátẹ́gùn díẹ̀ sí kẹ́tó ẹ̀ tó jẹ́. Ọjà. Ọkàn mi balẹ̀ báwọn. Ibi tó rí. Ó yẹ ká fọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ ní òòrùn lọ́dà o. Àwọn tó ti jà mí lónìí. Ẹgbà ni wọ́n ti dé. Òkú èèyàn ni wọ́n gbé wá. Òkú Fijabi. Òkú Fijabi kọ́ òkú ẹlòmíì ni wọ́n gbé wá. Ṣé bẹ́ẹ̀ ni ọmọ ayé àbíkíni ọ̀rẹ́ wọ́n fẹ́ tà. Òòrùn lẹ́dà o. Òòrùn lẹ́dà o. Àtọ́gẹ́gì nígbó ó yẹ ká fọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ ní òòró lẹ́dá o òòró lẹ́dá o. Ìyá o! Ìyá! Bàbá!
Àjọkẹ́. Àjọkẹ́. Ọkọ mi. Kí ló dé? Bẹ́ẹ̀ bá tún bímọ mi, kẹ́ ẹ máa rántí wípé bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ la bí ọmọ. Ẹ̀yin lẹ́ni má fẹ́ Fijabi. Fijabi ti sísá lọ. Ikú rẹ̀ mo fẹ́ gbà kú yìí o. Ikú bò. Ìyá mi, ṣé ìwọ mọ̀ wípé ikú tó pẹ̀rú òun náà ló fẹ́ padà pọmọ. Ìyá mi, ẹ̀jẹ̀ mi ń bẹ lọ́rùn yìí o. Ìyá mi, ó lọ. Rólẹ̀dá o, rólẹ̀dá o, rólẹ̀dá o. Ìyá ṣe rí bẹ́ẹ̀ sínú bí mo ní ọmọ ṣe bẹ́ẹ̀ ti tó bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ti tó ìjà ní ọ̀dọ̀ ṣe é rí. Ṣé ẹ rí kíni? Ṣé ẹ rí kíni? Ẹ wo ṣé ẹ ti rí ohun tẹ́ ẹ dálẹ̀ àbẹ́ ẹ̀rí ohun tẹ́ ẹ dálẹ̀ ẹrú méje ni ó máa bá a lọ lójoojúmọ́. Ayé ti fi ọmọ mú mi ẹ̀dá mi lọ́rọ́ ẹ sọ mi dò lórí burúkú. Ọ̀dà ó ti dá ìbá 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 adétutù ọmọ fẹwà ọyà ẹ máa bọ̀ ẹ káàlì ọmọ mi ẹ sọ dẹni bá kẹrù dọrùn ọmọ mi ò sálẹ̀ máa lọ fúnra rẹ̀ mo lọ yá ọyà ọyà ẹ máa bọ̀ ọyà adétutù mo ti mọ̀ pé gbàtọ́ ìtọ́jú ọmọ yìí ọ̀rọ̀ inú rẹ mo ti mọ̀ pé lọ́pọ̀ sọmọ inú. ńgbà àṣírí ọtọ́ ǹdákẹ́ jẹ́jẹ́ mi mọ̀ rò pé èèyàn gidi ní ọ̀ ń wọ́n mọ̀mọ́ kó lórí burúkú ní ọ̀. ọmọ tẹwà ń gbòde àìn tó orí Fijabi ńlọrọ ti pọ́ ọmọ ìyá rẹ ni àbúrò rẹ ni ó ti sá lọ wọ́n wàá pa ẹ̀yìn náà kí n tó wá fáwọn bàbá Fijabi. Olórí. Èmi ò sí mẹ́ bá mú wọn lè di oògùn. Yá ẹ dákun. Kí rèé payín dà bẹ́ẹ̀ ni. Ó ní má payín lójú gbara ní kí rèé payín. Kẹ́rẹ̀ mọ́mọ́ mi kẹ́rù. Ẹ mà ti gbàlejò ọ̀rọ̀. Ẹ mà ti bá yín. Bí n bá padà dé, padà ń bá pẹ̀lú òbí mi, ẹ tún kù tẹ́ lọ. Gbogbo ẹ̀yin ọmọ ará ìlú Aróbíẹ̀kẹ́ gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé tí ọmọ ọba wa nílùú Aróbíẹ̀kẹ́ bá fẹ́ lọ ilé ọkọ ìjàkadì là á fi mú ẹni tí ó bá fẹ́ ọmọ ọba. Ọba wa yìí fọmọ fọ́lẹ̀. Òní lọ́jọ́ ọjà náà pé gbogbo ẹ̀yin tẹ́ wá ti gbáradì fún jàkadì lónìí ẹ yọjú ta ẹni bá ti jàjàyè òun ni ó fẹ́ ọmọ ọba wa tó jókòó yìí ẹlẹ́yinjú ẹgẹ́ ẹni tí ó bá jà mo fẹ́ kẹ́ jáde ta ẹni tó bá dára ẹ̀ lójú. Akitì ló lè jà o. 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 Ìjà ló lè jà o. Akitì ló lè jà o. Ìjà
ẹni bá ti gbégbá orókè ní òfò ọmọ ọba Adérónkẹ́. ẹni bá ti gbégbá orókè ní òfò ọmọ ọba Adérónkẹ́. òun ní òfò Adérónkẹ́ ọmọ ọba ní òfin ṣàyà ní òfin ọmọ ọba. alágbára ọkọ ìyá àìmọ̀ ẹni bá tún tó gbàgbá sùn lọ́yẹ́ ọkùnrin lè pè ọkùnrin làdá ọkùnrin kándíkándí rè é àwọn tó tó mọ ọba fẹ́rẹ̀. màá ló gbégbá orókè. Tani ó kojú ẹ o ẹ̀kejì rẹ o ọkùnrin táǹtù tó gbàgbá ló lè sá o ń bọ̀ lélẹ́yìí ti wá ọkùnrin erin tẹ́rin o. akíbi ló lè jà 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 o. lásánlásán wà wòran ló sórí ire wọn ló ń jẹ gbogbo ọmọ àwa náà sórí ire. ẹ̀yin olóyè arákùnrin kábíyèsí kí lorúkọ rẹ. Fijabi lórúkọ mi bàbá. ọmọ agboolé wo ni ọ. kábíyèsí ẹni sọmọ lẹ́yìn àlejò ni mí mo yà wá wòran ni. ọwọ́ àwòrán ẹ̀yin olóyè bàbá o
níwọ̀n ìgbà tó jẹ́ wípé Fijabi ìsọmọ ilẹ̀ yìí tó sì jẹ́ pé òun ló gbégbá orókè nínú ìjàkadì tí wọ́n jà ẹ wàá lọ pèsè inú ilé tí ó máa gbé. kábíyèsí yá wa. tó bá dijọ́ méje òní a wàá ṣe ètò ìgbéyàwó fún òun àti ọmọ mi lẹ́yìn ìgbà náà ni wọ́n wàá kọ́ ilé tóun àtọmọ mi ọ̀dọ́ máa gbé. Fijabi ẹ̀mí rẹ̀ ó gùn ẹ bára yín pẹ́ ẹ bára yín pẹ́ ẹ̀yin tí ẹ rí nǹkan mú lẹ́nìí ẹ ń bọ̀ bá yá. máa wò ni mo bá ní ìsìnkú ọgẹ́ bí mo ṣe wí àwọn bàbá mi ò ní gbà. ọ sì wá sùn tí tí àbàrẹ ti fi ọ fún mi. ẹ̀rọ ọ̀yọ́ nǹkan jú aláàfin òkúrẹ́ ibì kan mo pẹ́ bóyá ẹ̀yin náà lẹ́ẹ̀ mú nǹkan yín. mo ti ẹ̀ kánjú. ẹ Fijabi bí ọba ti ń jí lówùúrọ̀ ọ̀la èmi lọ́ọ́ kọ̀ọ̀kọ́ rẹ̀ ẹ kí ló dé. ṣé bóúnjẹ kan ló gbé wá tí mi ti jẹ ọ̀dà nǹkan kí nǹkan tó bá ti ṣe fún mi máa jẹ. wọ́n kọ́kọ́ po ẹ̀kọ́ gbóná fún ọ kọ́kọ́ fi tẹ́lẹ̀ nínú. Àbíkẹ́ ládùn kí n tó jí lóòrọ̀ ọ̀la kẹ́ ẹ ti gbómi kaná kíkọ́ ní ìmọ̀ ọ̀fẹ́ ògì ìgbà ṣé kí wọ́n lọ. máa lọ. ó dénú rẹ̀. ó dénú.
ọdún wò ọbìnrin jọ o sọ́tì máa pa ìkúrò ilẹ̀ fún ìyá mi mọ̀ sọ̀rọ̀ tó bá dé ni o. èmi náà ti mọ̀ pọ́n ní ọ̀pá àkùrọ̀ lẹ́dàá wọn ṣùgbọ́n tó gbàgbé ibi tí mo lọ́ọ̀ bá mi lọ. oúnjẹ wa gbàgbé irú ẹ̀ ní sùúrù mi lọ. adéròkè ọmọ ọba jíwìjíwì lẹ̀kẹ̀. adéròkè ojú rẹ̀ ṣe akọrẹ lọ́ba. adéròkè ojú rẹ̀ kọrẹ kí ni sí ọ. kábíyèsí láwọn ó bẹ orí Fijabi fóògùn. kábíyèsí láwọn ó bẹ orí Fijabi fóògùn irọ́ ni. ògùn ìbò kẹ̀sì mọ́ wo ẹ̀sùn tó fi kàn yìí kò mọ́wọ́ kò mẹsẹ̀ nípa rẹ̀. irú ẹ̀sùn wo ni. ẹ̀sùn olè. adéròkè tó bá wá rí bẹ́ẹ̀ tó bá dá ọ lójú pé Fijabi ọmọ ń pa ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kàn yìí àwọn ọ̀rẹ́ rẹ̀ àwà gbé ìgbésẹ̀ tó dá lórí ọ̀rọ̀ yìí kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. tí sì fi dá ọ lójú pé olóòótọ́ kan kò ní kú sípò kà. lọ́kùnrin lóbìnrin lónílé lálejò kábíyèsí ọba ìlú ọlọ́pàá wọn ní kí n wí fún yín pé lọ́jọ́ méje òní kẹ́nikẹ́ni má roko kẹ́nikẹ́ni má rodò odidi ọjọ́ méjì gbáko ilá ìṣòro wọn ní kí n wí fún yín wípé bẹ́wúrẹ́ lẹ́yìn bá sọnù ẹ wá o bágùtàn lẹ́yìn bá sọnù ẹ wá àmọ́ bódìdí èèyàn bá sọnù wọ́n ní ẹ mọ̀ wá o mo wíire àbí òwíire. òwíire. ibi tó bá lè gangan làwọn bá Fijabi o. ogun ní wá ogun lẹ́yìn Fijabi ènìyàn tẹ bá ti ń pàkó ogun lọ́tún ogun lọ́sí. ẹ̀jẹ̀ má pa bẹ́ẹ̀ ni. ẹ mú iṣó ẹ má pa bẹ́ẹ̀ ni. èmi kí mo gbádùn kí mo fẹ́ fàdé sí ẹjọ́. bọ́bí ìwọ àtàwọn èèyàn rẹ bọ́bí ọyọ ìyẹn bọ́bí kí ni gbogbo ìmáyín gbìyànjú. ẹ̀sánú ìṣó ẹjọ́ ọdún tọrọ báyìí má padà sínú ìlú yìí mọ́ o jẹ́ n padà lọ báwọn yẹn ni
bí Elédùwà bá ní àríra á tún máa tún rárí bó bá padà wá wọ́n bẹ orí ọ ní o. gbèrò nǹkan èmi kí mo gbádé ọba èmi kí mo gbádé ọba. ìmọ̀ kí wọ́n kọ́ ló gbádé sáà máa lọ. mọ̀ lọ. ọjọ́ wo lẹ dá yóò sí ilé ọ̀fẹ́ Abija bí ọmọ ìjà ogun ní wá ogun lẹ́yìn Fijabi ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ti ń pàpọ̀ nìkan rúwé ogun lọ́tún ogun lọ́sí Fijabi ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ti ń pàpọ̀ nìkan rúwé ọjọ́ wo lẹ dá yóò sí ilé ọ̀fẹ́ Abija bí ọmọ ìjà. nígbò làwọn tí wọ́n ń sùn bẹ́ẹ̀ pé mo tẹ̀ dánù ìyá pé mo tẹ̀ dánù bẹ́ẹ̀ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ilé mi kí n sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó kó mi yọ lọ́wọ́ ẹsẹ̀ tí wọ́n mọ́wọ́ tí wọ́n mọ̀ sí. wọ́n lé mi òde tí wọ́n rí bẹ́ẹ̀ ní gbogbo èmi ọ̀tàkà òsìdá èmi ìran mi kàn jáde ẹ̀kejì ẹ̀ lọ́mọ ẹrú ní tí ó gbé kálúwà rẹ̀ wá kékeré àyè o tí wọ́n dágbére fẹ́ẹ́ nìkan pé ń bọ̀ tí ọ̀sẹ̀ ní ọmọ mi mo ṣe o àbí báyìí ẹ tí ò retí mi tẹ́lẹ̀ tí ó sì kọ̀ mí rí wọn a sì tún mú mi lórí ẹlẹ́ẹ̀kejì pé kí n mọ fẹ́ gbé sí nǹkan lẹ̀kùn lórí lórí. wọ́n kan ọjà tí mo ṣe ń lọ yìí. ìlà ìrọ̀rà mẹ́ta. bàbá ọdẹ ìlú orí ìmọ̀mọ̀ ọdẹ ni ẹ̀dá àlejò ní ibi tí mo sùn ni mo wá. ọ̀rọ̀ yìí mú ọ̀rọ̀ yìí mú ẹ̀wọ̀ àlejò ní mi. olùwọ̀rẹ́ ẹ̀mú kọ́tọ́ lọ́dọ́ pẹ̀lú ewúrẹ́ rẹ ti fojú kan pápá ìbáṣà rẹ̀ lójú tọ́ba jẹ dáná. ayé wọn lọ yà tọ́ba jẹ́mu wọn pèsè ọlọ́pọ̀lọ́. tọ́ba lọ́mọ ẹ̀jọ̀ mi. ó ti di ara ẹ bá o. ó bí iná pèsè ẹ̀rẹ́ náà pèsè ẹ̀rẹ́ farabalẹ̀ ẹ̀jọ̀. iye èso ni ẹ̀jọ̀ tó di ẹ̀jọ̀ adékèké ní ìfọwọ́ mi. sáré náà ó ti tó lu ọ ó gbẹrẹ bọ ó bí kéèsì tù èyí àjà náà lọ mọ sábẹ́. ọ̀rọ̀ bàbá o. ọyọ ẹjọ́ yẹn ó ti gbọ́. ẹjọ́ farabalẹ̀ ẹjọ́ ẹjọ́ náà ẹjọ́ ẹ fún mi ní sẹ́mi ẹ wo ẹ mọ̀ fẹ́ ẹ fún mi sẹ́mi ṣe ẹjọ́. ogun ní wá ogun lẹ́yìn Fijabi ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ti pàkọ́ nìkan rúwẹ́ ogun lọ́tún ogun lọ́sí Fijabi ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ti pàkọ́ nìkan rúwẹ́ ọjọ́ wo lẹ̀ dáyọ̀ sí mi ọ̀tẹ̀. àṣẹ ẹbọ fi o àṣẹ ẹbọ fi o àṣẹ ẹbọ fi o àṣẹ ẹbọ fi o àṣẹ tó ń tolú o ìfẹ́ báyìí ń dojú gbọ̀nà. ẹjọ mọ ìṣúra ẹ mọ pa mí sí ọsà ẹjọ ẹ ṣàánú mi. bíbí yìí ṣe gbọ́ràn ìfún dání jẹ́ kí dán mi o ìfún àbàfẹ́ ní kè jẹ́ kí àbàfẹ́ sọ̀rọ̀ ọ̀pẹ ẹja ní ipa eku yè mẹ́ja nínú ọ̀pẹ eku ní ipa yè mẹ́ku ní ẹgi sọ́run èkojú wo ní Olódùmarè ọ̀ya kí yèrè ọ̀dà ọ̀ya nọrùn rẹ wájú báyìí nọrùn rẹ wájú dáadáa ọkùnrin dáadáa. ogun yé àwọn olórí burúkú ìkàyàn wọ́n sì fẹ́ pamọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ orí mi ọpẹ́lọpẹ́ elédùn àtúkọ mi lọ wọ́n sì fàdájọ́ mi lọ́rùn fáwọn mo rò orí mi ti ké mi. Fijabi pẹ̀lẹ́ o ọmọdé. èmi Gbádébọ̀ bàbá rẹ ni àrẹ̀mọ ọba ìlú Ọlọ́gẹ̀dẹ̀ tí wọ́n pa ń tàn fún ọ wípé ogun ló kó wa lọ èmi àtìyá rẹ. bẹ́ẹ̀ ni èmi àdùnní ìyá rẹ ni mò ń bọ̀ sọ̀rọ̀ wọnú inú mi yìí òun mo fi bí ọ wáyé ṣùgbọ́n ó ti kú. irọ́ èmi ò kú o. wo ara rẹ lọ́tọ̀ kó wo orí rẹ lọ́tọ̀
ìkànnì àwọn èèyàn yọ ṣẹ́gun wọn bẹ orí mi. wá wò ó Fijabi wá múra kọ rèé sọ fún gbogbo dóródóró ayé kí wọ́n yé dóró kó o sì rí i pé o tẹnumọ́ fún gbogbo sìkàsìkà kí wọ́n yé sìkà tí wọ́n bá kọ̀ tí wọ́n bá gbọ́ àsìkò ẹ̀san ti tó àkọ́bí Elédùmarè. bẹ́ẹ̀ ni Fijabi mo fẹ́ kó lọ ṣe bí ọmọ akín fún wọn kó o lọ dá wọn lọ́rọ̀ padà kó o sì gbẹ̀fọ́ lára gbogbo wọn wá lọ wà yìí lọ́tọ́gúntọ́gún lọ́tọ̀ọ̀tọ̀. ó yá lọ gbé orí rẹ dání. Fijabi o bomi orí tó wà lọ́wọ́ rẹ o ní ó jẹ́ kó ọmọ mọ̀ wípé iná ẹ̀san ń jó geregere lọ́kàn rẹ bó o bá gbẹ̀san o ò lè rọrùn wọ o. bẹ́ẹ̀ ni Fijabi tó o bá ṣe bí ọmọ kí fún wọn kó o gbọ̀n wọ́n jìgìjìgì wọn ò ní mọ̀ wípé oró tí wọ́n ń dà ò da bẹ́ẹ̀ ni ẹ̀san tí wọ́n rò pé òní ké á padà wá dáhùn ó yá. ẹlọ́jà ní nǹkan dúnmọ̀ wúrúmọ̀ yìí o. ẹ sọ wípé àjànà orò ní sọ. orò bàbá o. orò ó gbè yín o. àṣẹ. Fijabi o àjànà orò mọ̀rẹ́ ẹni ó fi dà pa ní ìdà láti pa ẹni ó fi dà ju ọlọ́run fà o tí ó bẹ̀rù orí ẹ̀dá ni wáyé gbé fún ọ. Fijabi o báwí. ìwọ ọmọkùnrin lọ tó wá dẹ́bùrú mi ní ẹ̀yìn ìgbà tí mo ti gé orí rẹ bọ́lẹ̀ tán kan kì í bá àlàyé wíjọ́ o èmi àjànà orò ni mò ń sọ̀rọ̀. ó bàbá o orò ó gbè yín o. àṣẹ àjànà orò yànmù wíwíwí orò gúnyíwí múgbàlẹ̀ o lọ ń sáré Fijabi ní ọlákẹ́ ọ̀ ń sáròkò níbo lọ́wọ́ jà mí ò tó ná iná oró ní jọ́lọ́wọ́ mi yìí iná ẹ̀sán ń jó gẹ́gẹ́rẹ́ gbogbo ẹ̀yin adánilóró ayé o ó di dandan ká ìgbẹ́sàn orí ìlànà nìkan lọ́sẹ̀ mi o torórí mi lọ́sẹ̀ ọ ara mi ọ̀sẹ̀ ọ. ọmọ pọ̀ lágídí gbàǹdì àyà rẹ lórí ètò ọjọ́ náà nǹkan kọ́mẹ̀. ilé ńlá ló yàtọ̀ ìgbà ojú ogun lè gangan Fijabi tún kú wáyé o. ẹ wo ọmọ mi àjọkẹ́ ọ̀rẹ́ ni bá dáná lọ́rùn mo ti fẹ́ mẹ́ẹ̀ẹ́dógún nù yín kọ́ lọ́ mọ́ bá ṣàṣẹ lọ́rùn. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi Àdùkẹ́ ọ̀bá rántí owó tó fi káwọn ẹrú ìjọ àlẹ́ tó ra wá bá gbé kámọ̀ tọrọ ọ̀bára wa. gbọ́dọ̀ ọmọ kí ló kọ̀ èmi ni mo lọ́wọ́ tí mo fi rẹ́rù mi bàbá mi mo lè pẹ́rú bọ́dù mi mo lè dẹ̀rú sí àsìkò tí wàá tọrọ rẹ o síbẹ̀ dọ́gbọ́n lọ́nu yín. Fijabi o mọ̀ ń dán lóhùn Àdùkẹ́ rẹ̀ alówó lódù bí yèrè o orí Àdùkẹ́ alówó lódù bí yèrè ẹni tọrọ nígbò ọgbọdọ ṣàtúnfìyè ṣébọ orí náà ti bẹ lọ́wọ́ rẹ iná ẹ̀sán ti ń jó gèrègèrègèrè ẹni ọba rán ni ní túbú ọgbọdọ ṣàtúnfìyè Fijabi o mọ̀ ń dán lóhùn Fijabi alẹ́ ra wọ̀ fún orígi gbogbo dọ́bẹ̀ fọlọ́gùnù Àdùkẹ́ o ajá àti ẹ̀ mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú wọ́n mọ tòdò ọ̀yà agbẹ́yìnlé lórí kékeré ní kékeré o tiẹ̀ ti gbàgbé ẹ̀san mọ́mọ́ bẹ́ẹ̀ pé gbogbo ẹni ṣe bí kọ́mọ̀ pọ́jọ́ kan bẹ ìgbà kan bẹ tó ń wọ́n kẹsẹ̀ ìwà ìka ṣé àmọ̀ pé pátá fi kàlà fi sọ iná ẹ̀san dé wáyé ọ̀wá àǹsá kìjokìjo níbo lọ́ọ́ fàdé níbo lọ́wọ́ dẹ̀ mi Fijabi òtò náà Fijabi mi ní ọ̀lákẹ́ ọlọ́run sáròkò níbo lọ́wọ́ dà mí Fijabi òtò èmi alẹ́ ìráwọ̀ sun orígi gbóngbó dọ́mẹ́fọ́ lóògùn mi Àdùkẹ́ o wá wo ẹ̀sọ́ dé o olúwo lálẹ́dẹ̀ ọ̀run kí dóródóró rẹ̀ ọ̀rọ̀ amọ́ dóró torí oró wọn ni wọ́n fi para wọn wá wo àtàyè yìí ló ti jóná dọ̀run
ilé ẹ̀sán bá lónìí o iná ńlá ló dájú tẹ̀lé. ó ní kó fi mí lẹ̀. Àdìsá. ọ̀dà kí ló fẹ́ kí n ṣe gangan. fúdù ìjọwọ́ mu ń bẹ̀ láti joyè. kí ló fẹ́ kí n ṣe gbogbo ìgbà tèmi ti ń pariwo mo nífẹ̀ẹ́ rẹ̀ fẹ́ mi ṣe tèmi mo ń pariwo Fìjàbí ọwọ́ àdìsẹ́ sóòrí Fìjàbí mọ́ ọwọ́ àdìsẹ́ àfẹ́ kí mi fẹ́ ọ lẹ́yìn ìgbà tèmi ti fẹ́ yàwó méjì kò sọ̀rọ̀ ń bẹ̀. Àdìsá ẹ̀mí mi gbé láti ṣòrògùn. ẹ̀mí tèmi ò gbé ju méjì lọ lọ́gbẹ̀mí mi. Àdìsá tèmi bá mi pò ó bí ìbá ń ṣe Fìjàbí tí mi rí. ọmọ òbí. Fìjàbí. ọmọ òmí o èmi Fìjàbí ọkọ rẹ ni o ṣó ń gbọ́ ọmọ òmí. obìnrin lọ́jọ́ tí ẹ̀jẹ̀ mi náà bá sọ̀rọ̀ gbogbo ẹ̀ ló fẹ́ sọ ni. Fìjàbí náà ló ń wo jẹ́ ń sọ nǹkan mi ọ̀rẹ́ òdodo níjọ́ pàtó ọ̀rẹ́ ìmùlẹ̀ níjọ́ ogúnlé níjọ́ tó le kókókó ìwọ ọmọ òmí ni Fìjàbí ìdáhùn ọjọ́ tèmi ọjọ́ kan lájóyìn àsìkò bàkan là á jàdò àsìkò kan bẹ táṣù tá à ní jímọ̀ ṣùgbọ́n ó nígbà kan là ń bẹ táṣù tá à ní jímọ̀ tí náà wà dilẹ̀ lẹ́yìn asúnṣu jẹ òun mi bẹ́ẹ̀ pé kí n mọ̀ sọjọ́ fún ọ̀rẹ́ ẹjọ́ kan ìpọ́njú pé kí n mọ̀ sọjọ́ fún ọ̀rẹ́ ẹjọ́ kan ọjọ́ tó le ó wù mí kí n sọjọ́ fún ọ̀rẹ́ òtítọ́ ọ̀rẹ́ múlẹ̀ obìnrin tí dúró ti ní níjọ́ ogúnlé àmọ́ àwọn òsìkà ọmọ jẹ́ ẹ̀ wọ́n ti dẹ́mi Fìjàbí légbodò wá wo ọmọ wù mí o mò ń ṣèlérí fún ọ wàyí mo fẹ́ dá ọ lọ́kàn lé pé Elédùwà tó dá mi tó dá ọ tó ṣẹ̀dá ìmùlẹ̀ ìfẹ́ tí ń bẹ láàrin èmi rẹ tó bá lè gbà mí láàyè àti padà tó táyé wá mo tiẹ̀ padà wá wọ́n padà táyé wá ọmọ wù mí ìwọ ni wọ́n yàn láàyò ọ̀dẹ̀dẹ̀ rẹ mò ń bọ̀ ìwọ ló padà tó mi bí lọ́mọ àmọ́ wàyí o elégbé regbé elégbé mọ́ regbé ẹbí mi náà kọ ẹyẹ rebi àtibá Fìjàbí lọ́nu ni o. Fìjàbí dúró. Ìjagun. bàbá àṣé ogun ò rí bí yẹn ogun ò rí bí ọkà ogun ò rí bí káṣọ tóbi ẹni ká máa hanrun ẹ gbọ́ ẹ máa bọ̀ ẹ máa padà bọ̀. wọ́n ní ẹ máa bọ̀. Àdé ẹmújókòó báyìí. Ọdẹ o! Má kọjú bọ̀ ní sáà ní èrò. Ọdẹ o! Ẹni àdánù. Ẹ jẹ fún wa ní epo. Orí burúkú dé. Ẹ wo Fìjàbí tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín yìí. Ẹ rí bó ti jà fitafita bẹ́ẹ̀ rí. Ẹ wo ojú ẹ̀ rí, ẹ wo ojú ẹ̀ rí. Sọ́mọ yẹ, sọ́mọ bá bẹ́ẹ̀. Bógun tí balẹ̀ jẹ́ tí bọ̀nà jẹ́ nìyí. Tí gbàgbé sí aláìgbọràn jẹ́ ogun bá bàjẹ́ 100 ọdún àwọn tí ọ̀tàn ṣe ó múra bẹ́ẹ̀ mo sọ ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan ká fọwọ́sowọ́pọ̀ ká lè bá akẹ́sẹ̀ járí ni gbogbo apá àlù àṣeyí ẹ̀wà wo ẹ̀ bọ́lẹ̀. ẹ̀yin èèyàn mi wọ́n ní òṣogun ńlẹ̀ yìí mọ́ kìkì ọ̀rọ̀ ló kù àwòbáwò bá kéré àwọ̀ alẹ́ o bàbá ẹ pẹ́ fún wa o ọjọ́ ọ̀dàlẹ̀ àmọ́ rí yín bá o. ẹ má mọ̀ jáyé ọ̀pàrẹ́ o ẹ má jáyé ọ̀pàrẹ́ ẹ má jáyé ọ̀pàrẹ́ o ẹ má jáyé ọ̀pàrẹ́ àgbààgbà ẹ ti rí owó yé ẹ má jáyé ọ̀pàrẹ́. gbogbo ẹ̀ ló ń pa àwọn ọmọ ogun wa. ẹ má jáyé ọ̀pàrẹ́. káwọn ọmọ ogun wọn padà. ẹ má jáyé ọ̀pàrẹ́. àgbààgbà ẹ ti rí owó yé ẹ má jáyé ọ̀pàrẹ́. ẹ má jáyé ọ̀pàrẹ́. padà lé.
Fijabi mama sojo. Fijabi marewesi o. Fijabi marewesi o. Fijabi mama sojo. Fijabi mama sojo. Bokun oruru bosa un oyaya o si ma